kò lè láfẹ̀yìntì ọlọ́run ṣàfikún rẹ̀ pa gbogbo wa. ẹ foríjì mi o bàbá Ọ̀pálábà ẹ dákun ọ̀rọ̀ kan ló ká mi láà mo wá ṣe bí ẹ ti sùn ni. n ò sùn bí n bá ti sùn kalẹ̀ lọ rí báyìí ibẹ̀ lèmi ti fetí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ẹ̀jẹ̀ òdédé bà lóòlè. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. ẹ foríjì mi o. mélòó kò ti di mọ́lí ṣé ò sí nǹkan kan o. ọwọ́ àwọn bàbá nípa ọ̀rọ̀ tẹ sọ ń jọ́ sí pé bí ọba bá fẹ́ jayé kò gbọ́dọ̀ búra ó sì má sín gbẹ́rẹ́. ìyá ẹ̀ sọ fún mi ewu tí ń bẹ nínú àìsín gbẹ́rẹ́. ìwọ náà ò bí mi ìwọ̀n àbẹ̀rẹ̀ téèyàn bá béèrè lọ́wọ́ èmi lèmi dáhùn. ọ̀dà ewu wo lọ́wọ́ à ń bẹ̀ torí pé lápẹ́tẹ́ ò sí gbẹ́rẹ́ o. kò sí gbẹ́rẹ́ ẹ ní oògùn nìdọ̀nìdọ̀ lẹ́yìn náà ń já yán. àti jẹ eléyìí o. ọ̀dà ewu méjì ni o èso wípé ẹlòmíì yóò bá ọba pín adé rẹ̀ dé ní í ṣe ọba tí ọba sí gbẹ́rẹ́. bí bá ọba pín adé dé lọ́nà wo báwo. ewu kejì ni wípé bí ọba kan ọba fi sí gbẹ́rẹ́ tó sì dé adé rẹ̀ sórí tí àyàn àgálù bá fi lu Ṣàwòròdé létí rẹ̀ orí ní ọ̀fọ̀ ọba náà pa. adúrú eléyìí lẹ fi pamọ́ bàbá. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ẹyẹ òdédé bà lórùlé o ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.